bẹ́ẹ̀ ọmọ wò yí pé níbo ló ń bá rọrùn mo tilẹ̀ já sí pé ó lè mọ́ ọmọ válù ẹ̀ tó àwọn ẹni tó ti sọnù rí kí wọ́n tó padà wá sínú mọ́lẹ̀ àwọn ni wọ́n mọ́ sábà mọ rírì ẹ̀ jùlọ ṣùgbọ́n èyí tọ́lọ́run ṣe fún wa nínú oore òun ni pé ó ní ká bára wa nínú Islam torí pé oore tí ò ní lópin ní kéèyàn jẹ́ mùsùlùmí lọ́dọ̀ Ọlọ́run àwa àbí ọba àlekè ọlá mọ́jà sí kèfèrí gbẹ̀yìn gbèsè ayé wa gbogbo ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn wa bẹ́ẹ̀ látọ̀dọ̀ ìmáàmù wa ustaz wa Abdulrazak Simogba ọlọ́mọsá jẹ́ kí a rí yín pẹ́. Àmín. Mo fi kíkí wọn kí gbogbo ẹ̀yin jàmáà lọ́kùnrin àti lóbìnrin àti bàbá wa tí wọ́n ṣe olùgbàlejò wa àti gbogbo àwọn jàmáà wa ní ìlú Kìsìmbí IRAD worldwide tó yẹ pé bí ètò yìí ṣe ń wáyé kò sẹ̀yìn wọn pẹ̀lú òkun lọ́wọ́ Ọlọ́run pé gbólóhùn tó dára jùlọ tí Ọlọ́run ní ká máa fi kíra wa salamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu. Wa alaykum salam wa rahmatulahi ta'ala wa barakatuhu. Khutuba wa lẹ́ni ohun tí a sọ̀rọ̀ lórí ẹ̀ fúnra gẹ́gẹ́ bí àsìkò bá ṣe gbà wá mọ́ òun náà ni ma yuti rasula faqad ata Allah kó dá wa lójú pé ẹnikẹ́ni tọ́bẹ̀ ilẹ̀ ti fi rí ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tẹ̀lé yóò rí Ọlọ́run ọba tẹ̀lé gbogbo ẹni ọba yìí ti lè fẹ́ tó kùnà láti tẹ̀lé ànábì wa Muhammad sallallahu alaihi wasallam lọ́kùnrin àbí lóbìnrin Yorùbá ni àbí Haúsá òyìnbó ni àbí aláwọ̀ dúdú àfi kó fèlì lọ́dọ̀ Ọlọ́run ọba torí pé ànábì wa Muhammad sallallahu alaihi wasallam òun ló wá júre báwo la ṣe sìn lọ́hùn kí ni tá a ṣe mí níbo là ń ti ń bọ̀ níbo là á parí ẹ̀ sí kí ni tí ó padà lọ rí ṣẹlẹ̀ kò sẹ́lòmíì tó júre fún wa tó ju ànábì Muhammad lọ. ṣùgbọ́n síwájú alhamdulillahi rabbil alamin gbogbo ọpẹ́ tí Allah nìkan ní ṣe Allahumma lakal hamdu ala ni'matil islam wal iman gbogbo ọpẹ́ yìí tí Ọlọ́run ọba tí ṣe ọba àgbáńlá ayé yìí lẹ́yìn gbàtà ti dúpẹ́ fún tán aná ní tiẹ̀ ní ọpẹ́ ọba wo ni'matil islam wal iman ọba tó parí ìdẹ̀ra rẹ̀ lórí wa tó ṣe wá ní mùsùlùmí ẹ̀dìrí tó ṣe wá ní mùsùlùmí wal iman tó sì fún wa ní ìgbàgbọ́ ìjẹ́ kan ṣoṣo rẹ̀ nínú gbáyé mi àtẹnìkọ̀ọ̀kan wa tí ó jẹ́ ká mọ̀ òun sí mẹ́ta lọ́kan tàbí pé bọ́yá Ọlọ́run atajalu fiha man yufsidu fiha wa yasfiku dimaha wa nahnu nusabbihu bihamdika wa nuqaddisu lak qala inni a'lamu ma la ta'lamun àwọn tààrà tó fẹ́ dá àwọn tó mọ̀ gẹ́ra wọn àwọn tó mọ̀ tẹ̀jẹ́ ara wọn sílẹ̀ àwọn tó mọ̀ ṣe jàǹbá ara wọn mọ́ wulẹ̀ dá wọn àwọn ọmọ yìí wọ́n sì mọ̀ ṣàfọ̀mọ́ rẹ Ọlọ́run bá ní pé inni a'lamu ma la ta'lamun Ọlọ́run lọ́fọ̀rọ̀ lọ́wọ́ o Ọlọ́run tún wá sọ fún wa yìí pé èmi mọ̀ kẹtẹ́yìn mọ̀ ẹgbẹ́ nu yín sọ̀hún jàre ẹ̀dìrí ó sì ṣe bí ó sì dá wa that means pé ohun tó fẹ́ fàyè fún wa ni pé kí àwa tá à ń jẹ́ èèyàn padà mọ̀ mọ̀ yìí pé o ohun tọ́lọ́run bá fẹ́ ṣe kò sẹ́nìkẹ́ tí ó dì í lọ́wọ́ àwọn màláíkà jẹ́rìí sí njọ́ yẹn o wọn ò jẹ́rìí sí o ohun tọ́lọ́run fẹ́ ṣe kò sẹ́ni tí ó yí po bẹ́ẹ̀ náà nínú tẹ̀mí ayé wa lẹ́nu kọ́lọ̀ kọ́ mọ́ sàlékún dáadáa wa. Àmín. Wa ashhadu anna Muhammad abduhu wa rasuluhu mo sì jẹ́rìí pé ànábì wa Muhammad sallallahu alaihi wasallam òjíṣẹ́ Ọlọ́run bá ní ṣe ẹrú Ọlọ́run bá sì ní Allahumma salli wa sallim ìkẹ́ Ọlọ́run àláfíà Ọlọ́run wa barik ìbùkún Ọlọ́run tí ò ní tán gbére ala sayyidina Muhammad kọmọ bẹ lórí ànábì wa Muhammad wa ala alihi àti àwọn ará alé rẹ̀ wa sọ̀hábí ajma'in àti gbogbo àwọn sọ̀hábá tí wọ́n tẹ̀lé lápapọ̀ tí èdèrè mi àti yín náà fa inna asdaqal hadith mo fẹ́ ká mọ̀ yí pé ọ̀rọ̀ tó jẹ́ òtítọ́ ọ̀rọ̀ tó sì jẹ́ òdodo ọ̀rọ̀ tí èèyàn gbọ́ tí ó sì mọ ìmájìn lákẹ́ èèyàn òun náà ní kitabullah òun náà ní ọ̀rọ̀ al-Qur'ani karim wallahi gbogbo ọ̀rọ̀ mi tẹ́ gbọ́ lẹ́yìn tí ànábì bá kọ́ wa tẹ́ríkà nínú al-Qur'an tẹ́ríkà nínú hadith ìsọkúsọ ní òkú bẹ́ẹ̀ni kẹ́ bá sọ̀rọ̀ kẹ́ tó bá gbé fatuwa kan wá nísìn tó ẹ́ pé ròrí ẹ̀ ló fi gbé wá ká tó tún rí sẹ́ńtúrì míì àwọn lòmí ò tún ti dìde tí wọ́n tún gbé fatuwa mi wá tí wọ́n tún bí ti ẹ̀yẹn wo ṣùgbọ́n al-Qur'an subhanallah inú sọ́tù Fussilat Qur'an 41-42 la ya'til batil min bayni yadayhi wala min khalfihi tanzilu min azizil hakim Ọlọ́run bá ní ọ̀rọ̀ Qur'an yẹn ó sọ̀kalẹ̀ wá látọ̀dọ̀ Ọlọ́run ọba tó gbọ́n ẹ̀dìrí ọba àjọkí ayé ọba ẹlẹ́dàá gbogbo nǹkan so ọ̀rọ̀ tí ọmọ sọ fún wa yóò ṣe gíní òdodo ọ̀rọ̀ ni ó ní káfáàsì kan nínú al-Qur'an àfikọ́jẹ́ ohun tí ó tọ́ sọ náà tọba ka Qur'an tó bá rí solution rẹ ẹ̀mọ̀ ìyá mi kò síwòsàn tó tún lè rí mọ́tò ìkú kò sí ohun tí ń ṣe wá tà lè rí mẹ́ kọ́lọ̀ kó jẹ́ kí ó ṣiṣẹ́ ní ìsẹ̀mí ayé wa wa khayra li hadi ṣùgbọ́n ìmọ̀nà tó dáa jùlọ tó lóore
hadi Muhammad sallallahu alaihi wasallam òun náà ni èyí tí Ànábì sallallahu alaihi wasallam bá tọ́ wa sọ́nà nípa rẹ̀ tó ṣàlàyé fún wa báyìí lẹ́sẹ̀ ṣẹlẹ̀ báyìí lẹ́sẹ̀ ṣẹlẹ̀ ìmọ̀nà tó dáa jùlọ náà nìyẹn wa sharral umur muhdathatuha ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ bú tá lè rí pé àwọn ọ̀rọ̀ tí ó dá òun náà ni àwọn àlámọ̀rí kan tí a mọ̀ sí pé kí ni o lọ́sàn àti lóru bóyá àwa èmi àti yín là ń jókòó là ń hun fún wa wa kullu muhdathatin bid'ah gbogbo àdádá sọ ọ̀rọ̀ kan nínú ẹ̀sìn tèmi àti yín wà ń bẹ̀ yìí nínú orí wa wọ́n ní bídà ni ìdákùdá ni o tá a sì gbọ́dọ̀ jìnà sí iṣẹ́ ní àbí sísọ nínú iṣẹ́ nínú ìsìláàmù yìí ó gbọ́dọ̀ lẹ́rìí tó fẹsẹ̀ rinlẹ̀ kọ́nà kó ṣàlékún àgbọ́yé wa wọ́n wá ní wa kullu bid'atin dalalah wa kullu bid'atin dalalah gbogbo tá à ń pè ní àdádálẹ̀ ọ̀rọ̀ ni àbí ìṣe nínú ẹ̀sìn tá a wà nínú èyí tí ṣe Islam tí ṣẹ̀sìn Ọlọ́run ọba wọ́n ní pé o dalalah ànú ni o waliyadu billah kọ́lọ́run bá kọ́ sọ mi mẹ́ àti ẹnì kọ̀ọ̀kan wa kó sì jẹ́ kí a sórí ayatal kiyama huzikum wa iyyakum bi ta'atillah ẹ̀yọ́ mọ̀ ìyá mi nínú ẹ̀sìn wa mò ń ṣe wáàsí fún wa bi ta'atillahi wa rasulih nípa pé ká tẹ̀lé Allah àti òjíṣẹ́ rẹ̀ ẹni tó jásí pé òun ni Ọlọ́run bọ́ba àlékè ọlá ọ̀rẹ́ sí gbogbo àgbáńlá ayé faqad fazal mu'minun pàápàá jùlọ àwọn olùgbàgbọ́ òdodo àti jèrè isba asafi imrasula min anfusihim ìgbà tí Ọlọ́run bá gbé Ànábì dìde láàrin àwùjọ wa ẹ̀wù ayé bó ṣe dáa tó ni ẹjá padà tàbá padà sínú Greek civilization báwo ni ayé ṣe rí ngbà yẹn láàrin àwọn obìnrin inú Encyclopedia Britannica tó jẹ́ ti Greek edition page 62 to 64 wọ́n ní pé nínú Greek civilization wọ́n máa ń ta obìnrin ẹ̀dìrí wọ́n lọ ta obìnrin wọ́n máa ní wọn ò wúlò láàrin àwùjọ inú Arab civilization inú Suratul Infitar Quran chapter 81 verse 6 and 7 ayisali mohidati suilat bi ayi zambi kutilat àwọn obìnrin wọ́n mọ̀ rí wọ́n mọ̀lẹ̀ láàyè ni níròrí pé àwọn obìnrin yóò ṣe kíni wọn ò wúlò kánẹ́bí o tó dé subhanallah tẹ́bá lọ wo nínú Indian civilization wọ́n mọ̀ pé kíní kẹ́ni sutera èyí wà nínú Samut and Taran chapter number 2 page number 4 to 5 wọ́n dáhùn sọ yí pé wọ́n da iná kalẹ̀ wọ́n gbẹ́ kòró tó jìn wọ́n wá ṣẹ́gi sínú ẹ̀ wọ́n wá ní káwọn obìnrin ọmọ ojú ọmọ bẹ́ sínú ẹ̀ wọ́n ń sọdún sutera nìyẹn wọn ò hẹ́bà sí ọkùnrin kan bẹ́ẹ̀ rí obìnrin wọn mọ́ ṣe bẹ́ẹ̀ torí pé wọ́n ka obìnrin kún nǹkan tí ò wúlò nínú society wọn bẹ́ẹ̀ náà ni nínú Roman civilization nínú women rights in Islam page number 4 to 5 wọ́n dáhùn sọ yí pé Roman civilization wọ́n ka obìnrin kún nǹkan táàkẹ̀ básùn tá fi mú ìtutù ara wa ẹ̀dìrí wọ́n ní eléyìí wà ń lọ láàrin society láti 1584 ni wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá lọ pé mítìnì wọ́n pe àwọn onímọ̀jọ lágbàáyé pé kí wọ́n lọ sí Amsterdam ní France wọ́n á lọ jókòó wọ́n á ṣe mítìnì pé ǹjẹ́ àwọn obìnrin ń bẹ lára èdè èèyàn bí jáde èdè èèyàn ni wọ́n wá Allah wọ́n ní wọ́n padà conclude pé ara èdè èèyàn ni ṣùgbọ́n ẹrú ni wọ́n lọ́dọ̀ ọkọ wọn wọ́n ní láti 1589 up to 1771 kò sí obìnrin kan tó lè ṣe nǹkan kan pẹ̀lú orúkọ ara rẹ̀ láì jẹ́ pé pẹ̀lú orúkọ ọkọ rẹ̀ nìkan Allah ṣùgbọ́n ẹ̀wò ńgbà tí Allah subhanahu wa ta'ala ọba àlékè ọlá ó fi Kùránì gúnlẹ̀ kódà gbogbo òwe ẹ̀sìn láyé tó wà lìgbé ni sàvé ni àtàràwé Old Testament New Testament kò sí èyí tó fún obìnrin ní right wípé kó jogún tó bá kú tán tọkọ rẹ̀ bá kú ṣùgbọ́n Islam Suratu Nisa chapter 4 verse number 10 to 11 full context nìyẹn ogun wà ń bẹ ọ̀pọ̀lọpọ̀ nínú Al-Qur'ani Karim àfobìnrin tóbìnrin bá ń gbàdájì ọkùnrin ọmọ gbàdá kan nítorí pé bá ń ṣe náwó jù àwọn lọ Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala gbogbo àwọn tí àwọn èèyàn sínẹ̀ lórí èyí ó fi Ànábì Muhammad fi ṣe kíni ó fi stop ẹ̀ torí pé inú Suratul Anbiya chapter number 21 verse 107 wa ma arsalinaka illa rahmatan lil alamin akùnrin rẹ̀ Muhammadu níṣẹ́ o bí kò sí kọ́ jẹ́ ìkẹ́ fún gbogbo àgbáńlá ayé nke ilé yẹn ó wà fún alára níbi wa Muhammad ìdí nìyẹn tàbí dáhùn sọ yí pé ìsìnbà ansa fi him rasula ìgbà tí Ọlọ́run bọ́ba àlékè ọlá ó gbé òjíṣẹ́ kan dìde min anfusihim látàrin wọn ẹ̀yọ́mọ̀ ìyá mi Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àtàrin wa ló ti wá àwa la ní wàláhì àwa la ní ẹ dákun tàbá dáhùn sọ pé yẹn fẹ́ràn Ànábì inshallah tí kútùbà bá débẹ̀ a máa ṣe ní àlàyé fún wa àìsí qala tabaraka wa ta'ala fi kitabihi al-azim ọ̀gọ̀rọ̀ lóríṣiríṣi ààyè ni Ọlọ́run bọ́ba àlékè ọlá ló ti fi eléyìí múlẹ̀ fún wa ìpọ́nrán yẹn ní fún gbogbo ẹni ó fẹ́ sórí ìrì ayé àtàkìyàmà kó tẹ̀lé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam
ìtẹ̀lé ànábì wa Muhammad la fi ń jẹ́ mùsùlùmí o tó bá ti tẹ̀lé ànábì Muhammad yé ṣe kíni yé ṣe mùsùlùmí àwọn bàbá wọn sọ̀rọ̀ nílẹ̀ Yorùbá wọn á ní ẹ̀sìn tá a bá bá láyé lọ́wọ́ àwọn bàbá wa òun lẹ̀sìn ẹ dákun tó bá bàbá rẹ̀ náà ti ń bọ irin sẹ́sìn náà ní í ṣe ẹni tó lọ rèé gbé wá tó bá bàbá rẹ̀ ti ń bọ òkúta tó lọ rèé gbé wá ibì kan wà ní Ṣakí lọ́dọ̀ wa èmi yé lálẹ́ ẹ̀ bíi pé bẹ́ẹ̀ la parí lẹ́kṣọ̀ ká tó mọ bọ̀ wá bí kọ́lọ́mọjọ́ rẹ̀ wá ń wò yá àná àwọn ibì kan ó wá gbé òkúta láti ilẹ̀ ó fẹ́ tó rí ọdọọdún wọn máa ń fún lásọ white wọn ó dé kó sí ọ̀kan rí mi nínú àwọn ọmọ rẹ̀ nínú mọ́tò ní òsáàtò tó máa ń bú wa yẹn kọ́ dẹ́fà dákun tẹ́sílò díẹ̀ ó ní òsáàtò ẹ̀mọ́jà dúró ìbọn ilẹ̀ kẹsàn bí mo ṣe bú yín lẹ́ẹ̀kan kìí ṣe jà òkúlẹ̀ lù mí ọba fọwọ́ kẹ̀mí sí nínú Ṣakí gbogbo ọlọ́kadà ní ọmọ dúró wọ́n fẹ́ lù tiẹ̀ pa tòyí kẹ̀bí ọ ni pé kí ni ìkẹyọ kan tí mo wí wà sí tún bẹ̀rẹ̀ mbẹ̀ ọlọ́run bọba Allah subhanahu wa ta'ala ó wá ní pé ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn wa alukurani Karim òun ló ń sọ̀kalẹ̀ fún wa ó sì sọ oríṣiríṣi fún wa nípa Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam yakulu ta'ala ọlọ́run bá alékẹ́ ọlá sọ pé inú Suratul Nisa chapter 4 verse number 80 ma yuti rasula faqad ata Allah ẹnikẹ́ni tó bẹ́ẹ̀ lè ti fi tẹ̀lé òjíṣẹ́ ẹ̀rí rasulu ọlọ́run kọ́kọ́ gbé wa ọlọ́run lẹ́nikẹ́ni tó bẹ́ẹ̀ lè fi tẹ̀lé Ànábì Muhammad faqad ata Allah faqad ń bẹ̀ yẹn fáfù yẹn fáfù lè sábàbù ni kọ́dí ń bẹ̀ yẹn tàùkìdì ni accusative particle ọlọ́run bá ní pé fàkọ́dín àtọ́ àlá sọ́ọ́lé 100% ó tọ̀ ti tẹ̀lé ànábì Muhammad ẹnikẹ́ni tó bá tẹ̀lé Muhammad ó ti tẹ̀lé Allah dájú mí sì pé olè ọlọ́run tẹ̀lé lẹ́yìn tẹ̀lé ànábì Muhammad ànábì Muhammad yẹn làwọn ọmọ fi ń jẹun láàrin àwùjọ wa fá sáà tẹ̀lé ní gbogbo iṣẹ́ tí ànábì gbé kalẹ̀ rule and regulations àwọn òfin àwọn laws tá a ní akẹ́kọ̀ọ́ bọ́ aṣíbàájẹ́ nítorí tá a fẹ́ ṣe kí ni tá a fẹ́ jẹ àti ohun tá a fẹ́ wọ̀ àtòrúkọ ta fẹ́ ní láàrin ìgboro tí yẹn bá ka ìtàn dáadáa tẹ bá ka ìtàn dáadáa ká nẹ́bí o tó dìde lójí sí ọlọ́run wàláì iṣẹ́ ọlọ́run ń jẹ́ lọ́wọ́ yìí olówó torí pé ìyá wa Khadija gbogbo ohun tó ní ló fílẹ̀ fún pé níbi tó bá fẹ́ darí ẹ̀ sí radiyallahu ta'ala anha gbogbo ohun tó bá fẹ́ darí ẹ̀ sí máa darí ẹ̀ ṣùgbọ́n gbà tá a gbé dìde lójí sí tán ní ọmọ 40 ọdún adẹ̀ stop gbogbo ọlá yìí ìyá wa Aisha wà ní Bukhari hadith 271 ó ní àwọn sì lò odidi oṣù méjì àwọn ọ̀gbáta yọ́nà nínú ilé àwọn ju omi àtèso lọ tí ń túmọ̀ sí pé tọba ti gba sí ọlọ́run ibi ọmọ ọba ọ̀pọ̀ mọ́ ń sọ fẹ́yìn jama ní ṣé láàárọ̀ yàbí ń jò láàárọ̀ yìí ní ọjọ́ mẹ́ẹ̀ẹ́dógún sẹ́yìn sásìkò yìí láàrin òru láàárọ̀ tójú ń rọ wọ́n dẹ̀ mú gààrí fún odidi 18 days gààrí tààrà sílé ìdájí bàsíyá ó sì tán ìyàwó mi wà ń bí ń pé torí wọn mọ̀gbà tí lọ ń bú lóru èyí mọ̀nà ìgbà wọn ṣe ń jẹ ṣùgbọ́n mi ọ̀sẹ́kù débi tèmi ní òjẹun tí mo fẹ́ wọ́n á gbà pé ọlọ́run ló mú yí wá o nígbà táwọn ti ń jẹ èyí tó dùn nǹkan gbogbo ẹni ìgbésí ayé àwa mùsùlùmí nìyẹn torí pé ọlọ́run fi àlìkìyámọ̀ fún wa tí ìgbádùn bá dẹ̀ ti pọ̀jú ẹ̀mí wa lọ alùsì àlìkìyámọ̀ ọlọ́run sì fẹ́ ká ṣòfò tá a bá ṣàdúrà ní sí pé wọ́n lọ́wọ́ afẹ́ kọ́lé afẹ́ gúnmọ́tò afẹ́ nípò afẹ́ bímọ afẹ́ ṣe kínní kọ́mọ́ tí ìfọn ní ohun tó ń béèrè yẹn kò fẹ́ kó jìyà sàárè ní lò wà wọn tọ́lọ́run kó dúkìá lé ayé lọ́wọ́ ni ọbẹ̀dẹ̀ kìí àwọn gbogbo alámọ̀dúpẹ́ kí ló dé àdúrà tánẹ́bí mọ́ ṣe kò sẹ́ni tó lè ṣe nú wa àlẹ́bí ní jẹ́ lò sẹ́mí ayé mi ní tálíká jẹ́ ń kú sínú tálíká wọ́n bá tún gbé mi dìde lọ́rùn kún ó gbé mi dìde ní àárín àwọn tálíká torí ìṣirò ní ṣùgbọ́n torí táwa fẹ́ jẹ agbé iṣẹ́ ànẹ́bí yẹn a ṣe kí ni agbé jùnú a bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé ìfẹ́ inú wa ọlọ́run wá lẹ́nikẹ́ni tó bẹ́ ti tẹ̀lé ànẹ́bí gẹ́gẹ́ bó ṣe yẹ bó ṣe tọ́ ó ti tẹ̀lé òun Allah fama arsalinaka alayhim hafiza ṣùgbọ́n rẹ̀ Muhammad sallallahu alaihi wasallam àṣìọ́ ní olùsọ káàkiri lórí wọn èyàn wà ní ìbámu sínú Suratul Nisa Quran chapter 4 verse 80 wa qala ta'ala aidan ọlọ́run bá tún sọ láàyè bòmí nínú Suratul Imran chapter 3 verse 132 ọlọ́run wá tí ń la wa rasula la'allakum turhamun ọlọ́run ní ẹ tẹ̀lé Allah àti òjíṣẹ́ rẹ̀ la'allakum turhamun kálíbà kẹ́yìn láti mí sì pé tí ó bá tẹ̀lé Ànábì Muhammad kò ní ṣe gíní àní ṣe gíní waliyadu billah kí láǹfààní ayé tó wá kí láǹfààní ayé tó wá
tó reject ànábì Muhammad sallallahu alaihi wasallam. bọ́ ọba ti tó bí ti fi tẹ̀lé ìlànà tọ́lọ́run fún ní ànábì Muhammad torí pé ó dá sí àwa mùsùlùmí lójú pé láti àsìkò ànábì wa Adam alayhi salatu wasalam tẹ́ parí sórí ànábì Muhammad kò sí ẹ̀sìn méjì lórí ilẹ̀ ẹ̀sìn ẹyọ kan ni kódà kẹ́sìn mi ò sẹ́ẹ̀ tó mọ yàdé àsìkò ànábì Nuhi ni àsìkò ànábì Nuhi ni gbégilé rẹ̀ ṣẹ̀ṣẹ̀ dé kírísẹ́n ṣẹ̀ṣẹ̀ dé lọ́dún kèló nígbà táwọn ṣe kíní ìfọ̀rọ̀wérò àti pásítọ̀ kan mọ́ sọ fún mú báìbù tó gbé lọ 1611 wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ 1611 Kùránì ti wà 400 years ago 1444 years back àwọn sọ̀rọ̀ 1611 yọ́ mẹ́ ọmọ tí wọ́n tó ń pè ní King James ọba kan tí wọ́n pè ní James wọ́n wá pàmì ìyẹ̀yọ́ fún ọbọ̀ nǹkan bíbélì wọ́n fi pè ní King James 1611 wọ́n ṣẹ̀ṣẹ̀ tó dìbò gbà wọlé wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò gbà wọlé ni àwọn sọ̀rọ̀ nípa Kùránì tọ́lọ́run rí bẹ́ẹ̀ world by wide dictation between 23 years láàrin ọdún 13 kò síwé náà afẹ́ tí ó fẹ́ gbádùn ayé àtọ̀run ọlọ́run la alákòótó rahamon kálíbà kẹ́yìn ìyẹn wà ní ìbámu sínú Suratul Nisa Suratul Maryam chapter 3 verse 132 ọlọ́run tún ní wà á tí ula wà á tí ń rasula wà á sàrò ọlọ́run ọba ní pé ẹ tẹ̀lé Allah àti òjíṣẹ́ rẹ̀ wà á sàrò ẹ̀dẹ̀ sí pẹ̀lẹ́ o ẹ̀dìrí nínú títẹ̀lé tọlọ́run àtànẹ́bì yẹn a gbọ́dọ̀ kọjá àyè wa a gbọ́dọ̀ sí pẹ̀lẹ́ àwa tá a jẹ́ mùsùlùmí pàápàá jùlọ àwa tá à ń pèpè fún ẹ̀sìn ọlọ́run lórí ìwé lásẹ̀bí rabbika bil hikma wàlímọ́hìn sátìlẹ̀ hasan wajadilhum billati hiya hasan huwa a'lamu biman dalla an sabili wa huwa a'lamu bil muhtadin Suratul Nahl chapter 16 verse 125 ọlọ́run ní ó dín ìwé lásẹ̀bí rabbika bil hikma ẹ pèpè sójú ọ̀nà ọlọ́run bá pẹ̀lú ọgbọ́n ìgbà míì wà tó yẹ pé kì í sọ̀rọ̀ ló sọ tó fi ṣe wá sí ìṣesí rẹ̀ gangan mo sọ sí wọ̀ mí ní ìjẹta àbí níjẹrin kọ́ yẹn mo ní kèfèrí wá sí ọ̀ràn mùsùlùmí ni kó tún wà rẹ̀ sí kó fi wà rẹ̀ sí wà sí fẹ́yìntì ìṣe mùsùlùmí ìwọ tó fẹ́ sọ fún yẹn pé ibi tó wà ọ́ dá sówù wà tó dá àwọn bá wà nílẹ̀ Yorùbá ẹ má bínú sá wọ́n ní ẹni tí ó dá sọ fún ni tọrùn ẹ̀ lákọ̀ọ́wò ó fẹ́ sọ fún yẹn pé ohun tí ń ṣe ọ̀dá ìwọ náà sì wà nínú òmùrìnrà nínú ìbàjẹ́ gbogbo ohun tí èèyàn ń ṣe tó fẹ́ kàmìyàn ọbọ̀ ń bẹ́ nǹkan bú ni ẹnìkan kẹlẹ̀ kókókó wá sáré rọ gbogbo ẹ̀lẹ́ òdá bẹ́ẹ̀ tíà nǹkan àìdá ní bọ́dí gbogbo ohun tó ń ṣe tó dá bí nísìnyí tilawatul Qur'an wọn kà al-Qur'an pẹ̀lú ohun tó dá inú ilé ẹnìkan wá assalamu alaikum wa rahmatullah kó dá pẹ̀lú confidence omi ó máa rí iṣẹ́ torí pé ohun tó ń ṣe ṣe gíní nǹkan dáadáa tí wọ́n sáré pé nǹkan tó ń fẹ́ òun fọ́n kìíní kan sórí kìíní kan ni wọn ò bọ́lọ̀ bá mi bẹ́ o a'udhu billah wọ́n náà sì mọ̀ pé ṣètọ́n ló ń bá ṣe ọdẹ tó sàwùsù billah ẹ dákun ẹjẹ́ àwọ̀ àwùjọ wa àwùkọ́ṣe dáadáa òun ni ẹ jẹ́ ká kọ́ láti sọ àti Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala ó ní káà ní òun ṣe pẹ̀lẹ́ ká sọ́ra nígbà táwọn bá ń tẹ̀lé Allah àtòjíṣẹ́ rẹ̀ fa in tawallaytum Ọlọ́run Ọba ní pé ṣùgbọ́n gbà tẹ́ bá sí wà tí fún wọn tí wọ́n bá gún rí fa'lamu annama ala rasulina al-balagul mubin kẹ́yìn èèyàn lọ mọ̀ yí pé àwọn tẹ́ ẹ sí wà tí fún ọkọ̀ tí wọ́n láwọn onígbọ́ràn yẹn títí àwa Ọlọ́run àtòjíṣẹ́ wa òun ni kíká jíṣẹ́ fún wọn dópin ká sọ fún wọn pé bẹ́ẹ̀ bí ń ṣe báyìí kò láyé sẹ́ ọwọ́ wa náà lẹ́tàn sí ọwọ́ wa lẹ́wà nísì ọwọ́ wa náà lẹ́tàn sí àwọn náà látún wá dájọ́ lẹ́yìn lórí kò síbì kan tẹ́ padà wá sinmi ẹ̀dẹ̀rẹ̀ kí sí òde góńgó ìyẹn rí bẹ́ẹ̀ sí ọ̀gọ̀rọ̀ àwọn àyà mìíràn nínú al-Qur'ani Karim nítorí àsìkò ikhwatul Islam ẹ̀mọ̀ ìyá mi nínú ẹ̀sìn wa ohun tí mo ń bá wa sọ lẹ́nìí òun náà ní pé ìmú ọ̀kan nínú àwọn àyà yẹn Quran chapter 4 verse 80 láti ṣe àlàyé àti ohun tí àwọn olùmọ̀ wa sọ fún wa nípa rẹ̀ àti àwọn àǹfààní táàrí níbi títẹ̀lé ànábì wa Muhammad ẹ máa bá mi ká lọ man yuti rasula faqad ata Allah lórí pé ẹnikẹ́ni tó bá tẹ̀lé Ọlọ́run Ọba ó ti tẹ̀lé òjíṣẹ́ rẹ̀ tí ṣe ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ẹnikẹ́ni tó bá tẹ̀lé ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ti tẹ̀lé Ọlọ́run Ọba ọba àlekè ọlá wa man tawalla ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá gúnrí tó bá lóhun ó tẹ̀lé Ọlọ́run Ọba òjíṣẹ́ rẹ̀ òun ò tẹ̀lé fama arsalinaka alayhim afisa Ọlọ́run láàrin rẹ̀ Muhammad pé kó ọmọ sọ wọn kì ibi tí àwa mùsùlùmí ò ti gbé ní pírọ́blẹ́mù nìyẹn kó sọ fún yàn ipe lágbájá ìsìláàmù lẹ̀sìn Ọlọ́run wọ́n ní Ọlọ́run Ọba bímọ wọ́n sọ̀rọ̀ nípa mẹ́ta lọ́kan wọ́n dáhùn sọ pé ó sàálé yín tí wọ́n bá sọdún wọ gbọ́dọ̀ mọ́rin wọn lọ́kọ fún wọn lówó eléyìí ò sí lára ìsìláàmù
kọ́ gbọ́ ọlọ́run fẹ́ràn rẹ̀ kó sì kọ̀ tó lóhun ọ̀gbọ́ torí ìyàtọ̀ ọlọ́run tó fẹ́ fi jẹ́ ni kọ́lọ̀ kó sọ wa mẹ́. وما يريد الله أن يهديه يسر صدره للإسلام وما يريد الله أن يضله يجعل صدره ضيقا حرجا كأنما يصعد في السماء وكذلك يجعل الله الرجز على الذين لا يؤمنون. inú sọ́tìlà ní àmì Quran chapter 6 verse number 124 to 125 ọlọ́run bá ní pé bẹ́ẹ̀ la ṣe ìdọ̀tí sọ́kì àwọn tí ò ní làákàyè ẹni tọ́lọ́run bá fẹ́ kọ́ mọ̀nà ìsìláàmù lọ́lọ́run ó pè kó ṣe gíní kó gbọ́ yìí ṣùgbọ́n ẹni tọ́lọ́run bá fẹ́ ní pé ìwọ́sẹ́ àfihàn nínú ìdẹ̀ra ayé àtọ̀run àhà ìgbà ayà rẹ̀ ní bẹ́ẹ̀ ṣàlàyé ẹ̀sìn fún kò ní yé ọlọ́run wá ń sọ fún ànábì sọ̀rọ̀sọ́lá pé àárín ní olùsọ sínú wọn ṣùgbọ́n eléyìí ó wà lọ́dọ̀ àwọn àfáà wa jẹ́ àfi tafsiri Tabari ìkọ́ọ̀lù alùtàwé kọ́ọ̀lù tààlà wọ́n ní alùtàwé òun ni lámọ̀ sí àwọn tí wọ́n fún ayé alùkùránì ní ìtumọ̀ àwọn alùtàwé nìyẹn àwọn olùfún ayé alùkùránì ní ìtumọ̀ tó bá a mú àwọn tí ayé alùkùránì tójú wọn sọ́lẹ̀ láti fà tó fi jẹ́ pé jẹ́rìí àtọ́bàrì tafsiri ńlá tafsiri láàrin àwùjọ àwọn olùmọ̀ tí ò sí olùmọ̀ kan tí yóò fọwọ́ rọ sẹ́yìn kọ́nà kó sàlékún àgbáyé wa. afa wa sọ lábẹ́ aya Quran chapter number 4 verse number 80 pé má yóò tí ì la fakọ́dé àtọ́ Allah wà má tawalla fama arsalinaka alayhim hafisa hasa ishara min Allahi ila khaliqihi fi nabiyyi Muhammad sallallahu alaihi wasallam. wọ́n ní eléyìí ní ìtọ́ka tí ó lágbára láti ọ̀dọ̀ Ọlọ́run ọba sí àwọn èèyàn pàápàá jùlọ sí àpẹẹrẹ pé ẹni yìí tá ń pè ní Muhammadu yìí sallallahu alayhi wa sallam Ọlọ́run bá fi yẹn sí àpẹẹrẹ ńlá fún wa yakulu ta'ala dhikru lahum Ọlọ́run bọ́bá alékẹ́ ọlá ń sọ fún wọn èyí àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn ma yuti minkum ayyuha nas Muhammad ẹnikẹ́ni tó bẹ́ẹ̀ fi tẹ̀lé èyí ànábì Muhammad nínú gbogbo ẹ̀yẹ èèyàn o fakọ́dé àtọ́ àní ibi tán àti hìyà ẹ̀dìrí Ọlọ́run bọ́bá alékẹ́ ọlá ní òun tọ̀hún ti tẹ̀lé mi àti ohun tí mo fún Muhammad yẹn ẹnikẹ́ni tó bẹ́ẹ̀ fi tẹ̀lé ànábì Muhammad Ọlọ́run níṣẹ́ tí mo fi rán ó ti ṣe kí ni ìbẹ̀ ẹnìkan wà wà lẹ́gbàá jẹ́ wọn pé Muhammad yíhun lẹ́nu tí ẹ̀ lọ Allah fasma'u qawli Ọlọ́run ní ká sì gbọ́ gbólóhùn rẹ̀ ní àwọn ayatul Qur'an tọ́ka fún wa kò sẹ́ni ọmọ Qur'an ní kàtó ànábì wa Muhammad Abu Hurairah ẹ̀rí pé ó sọ pé àwọn ọ̀rọ̀ kan wà tánàbí sọ fún un tóhun ò sì ní sọ débi tí wọ́n rẹ́kọ́dù ẹ̀ sílẹ̀ wàláhì kò sí sọ olówó wà láàrin wọn àtànẹ́bì Allah lèmi mọ́ fi sọ pé báyìí òkèèyàn ní mọ̀tó láyé inú mọ̀tọ́lọ̀ fún ànẹ́bì 100% ni mọ́ rẹ̀ 1% ni gbogbo àfáàyè pín mọ́wọ́ tá ń lò káàkiri 1% ẹni tí màlẹ́kà torí ẹ̀ sọ̀kalẹ̀ láti odidi sánmọ̀ wọ́n sórí ilẹ̀ wà tí wà múrí ká sì tẹ̀lé àṣẹ rẹ̀ tánàbí bá pàṣẹ pé báyìí ká sì ṣe ẹ gbọ́dọ̀ délé ká sì kó mẹ́ ń tọ́ bá fẹ́ fún wa káwà ní oṣù máa ṣe kí ni ká máa ṣe fa innahu ya'murukum bihi min shay'in fami amri ya'murukum torí ànábì ò ní pàṣẹ nǹkan kan fún yín àfi kó jẹ́ ohun tá a pa láṣẹ fún yín ànábì ò ní pàṣẹ nǹkan kan fún yín àfi kó jẹ́ ohun táwọn Ọlọ́run ṣe kí ni tá a pa láṣẹ fún yín wa ma nahakum anhu min shay'in fami nahi kò sì ní kọ̀ kankan fún yín àfihàn tó jẹ́ kíkọ̀ látọ̀dọ̀ àwọn Ọlọ́run náà ẹ̀mí tánàbí bá ní pé kìíní yọ ọ̀dà kọ̀dá lọ́dọ̀ Ọlọ́run tánàbí bá ní pé kìíní ìdá káwọn wulẹ̀ tán díẹ̀ wò mọ́ ọ̀dà náà lọ́dọ̀ Allah subhanahu wa ta'ala ń tọ́ bá pa á láṣẹ ọ̀ràn èèyàn ní fún wa láti mọ tẹ̀lé fala yakulanna ahadakum ẹnìkankan inú ẹ̀yin èèyàn ẹ gbọ́dọ̀ mọ́ sọ pé o innama Muhammad bashara mislina ànábì bí abara bíi tiwa náà ni ẹbá náà jẹun ó ń sùn àwa náà ń sùn ń bímọ àwa náà ń bímọ fẹ́yàwó ń fẹ́ ń ṣe kíní ti gbá ń mú mi àwa náà mú mi ibi àbára bíi tàwa náà ni àbí wọ́n ní yuridu an yatafaddala alayna ànábì kẹfẹ́ ká wọ́n fẹ́ gbọ́ láàrẹ̀ ga lé wa lórí ni jàre wọ́n fẹ́ mọ lopọ̀ lálé wa lórí ni Islamic law sharia Islam ilé ẹ̀gbọ́dọ̀ sí kíní ogbó ẹ̀yin olùgbàgbọ́ òdodo ẹ̀gbọ́dọ̀ nírú èrò bẹ́ẹ̀ lọ́kàn ipe ànẹ́bì fẹ́ mọ lopọ̀ ọlá tó bá yí pé ipò ọlá lànẹ́bì fẹ́ lò ní wàláì títí dè ní ni mo sọ fún wa ànẹ́bì wa Muhammad sallallahu alaihi wasallam yóò sì mọ bẹ lórí ilẹ̀ yóò mọ sí kíni yóò mọ bẹ lórí ilẹ̀
torí tẹ́ bá ṣe study débi kan lára ànábì ẹ bá ṣe study yẹn wá látara gbogbo àwọn ànábì tó lọ nǹkan tó lọ fún ànábì ọkọ̀ jáàrú bí èèyàn débi pé tí màlíkà kú gan bá pé mo fẹ́ lọ ọlọ́run ni mo wá tó bá yìí tí ì ṣetán ọ̀dà àtúnfẹ́ ọlẹ̀ sì mọ́ yóò gìsì ṣùgbọ́n wọ́n lálẹ́ akhiratu khairu orí alùkìyàmọ̀ dájà yìí lọ kí ló wà nínú ayé náà èyí tà gbádùn dáadáa yìí kọ́lọ̀ kó ṣàánú wa ń bẹ̀. súnmọ́ kọ́lá jálá sanáwó lè nẹ́bí ọlọ́run bọ́ba àdékẹ́ ọlá ọba adéda yìí ó sọ fún ànábì wa Muhammad wà má tawalla ánìtàn àtìkà ya Muhammad ẹnikẹ́ni tó bá kọ̀ láti tẹ̀lé rẹ̀ Muhammad sallallahu alayhi wa sallam fa arjan kó lọ́dọ̀ ọ̀rọ̀ ẹni bẹ́ẹ̀ wọ́n bá ṣe ọba ti rí pé ohun tí ọlọ́run ní kó ṣe kò ṣe wọ́n bá ṣe o torí yọ padà fi tiẹ̀ kó bá tiẹ̀ gbẹ̀yìn náà ni fa inna lamu nùrísílíkà aléhìn àfihàn ìdí ta fi ní okó lọ́dọ̀ wọn ni pé a sì wà nẹ́bì lẹ́ni tí ọmọ sọ wọn kí wọ́n sọ wọn kí onídìkọ sọ wọn ya ní afisọlímọ̀ ya amaluna muhasiban ipe iṣẹ́ tí wọ́n ṣe tàbí ìṣirò fún iṣẹ́ wọn bal ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ o innama arsalnaka litubayyina lahum man nuzila ilayhi ohun tá a kẹfẹ́ fún ọ ni pé ohun tá a sọ̀kalẹ̀ fún ọ ṣàlàyé ẹ̀kọ́ yé wọn jíṣẹ́ rẹ kó pé that is why in Surah Al-Quran chapter number 7 verse number 62 uballighukum risalatu rabbi wa ansahu lakum wa alamu minallahi ma la ta'lamun ara ni uballighukum risalatu rabbi inse Ọlọ́run ọba Ànábì Ọlọ́run ko mo sọ bẹ́ẹ̀ mo sọ fáwọn èèyàn ìpèsè tọ́lọ́run ọba fẹ́ mi ń jẹ́ dópin fún yín wa ansahu lakum yín sì gbà yín nímọ̀ràn dáadáa ilé ilẹ̀ ti tẹ́fù àlìjẹ́nà bẹ́ẹ̀ bí èsì lẹ́yìn náà lẹ́ẹ̀dẹ́ sí o wa alamu minallahi ma la ta'lamun kẹ́sì lọ́mọ pé mi ti mọ nǹkan tẹ̀ mọ́ látọ̀dọ̀ lọ la siyalukum mọ́ lọ bẹ́ẹ̀ kó tó bá mọ́ sí ọlọ́wọ́ bọ́bá àlékè ọlá ọwọ́ à ń sọ fún ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ìpèsè ẹtì ẹni kọ́ sàlàyé fún wa eléyìí lọ́dá eléyìí ní ọ̀dá kó lè bá ayé wa síwájú sí nítorí pé èso rẹ̀ kò sí lọ́dọ̀ ànábì sallallahu alaihi wasallam ànábì ònínẹ́ tí ó fi wá sí kò níwọ̀ tẹ̀lé ònínẹ́ tí ó fi ọ́ sí kọ́ tẹ̀lé kọ̀lá ìjẹ́nà tí ó fi ọ́ sí ojúṣe tí ẹni kọ́ jẹ́ sí ọlọ́run fún wa iná ọlọ́run ló ní àlìjẹ́nà ọlọ́run ló ní bọ́bá sì tọ́lọ́run tánẹ́bì sọ fún ọ wà àlìjẹ́nà ọba kọtọ́lọ́run tánẹ́bì sọ fún ọ ó jíyà darela ọlọ́run bá ní àwàlá tó wákàfà bí náà hafi sí ìnàlẹ̀ àmàlì ìwàláhùn àléhà hasibi ọlọ́run bá ní pé ìṣirò ṣẹ́ wọn tó ń báyé wọn ṣe ọ̀sán àtòru wọn ọ̀dẹ̀mí ọlọ́run bá ní ṣe kíni ọ̀dẹ̀mí ọlọ́run bá ní bẹ Abi Hurairah ẹgbọ̀wá ìwà látọ̀dọ̀ Abi Hurairah radiyallahu anhu yọ́nà ọlọ́run kọ́ mọ́ ọba kọ́ ó sọ pé ó ní àní nàbí sallallahu alaihi wasallam ànábì sallallahu alaihi wasallam sọ pé ma ata'ani ẹnikẹ́ni tó bẹ́ tẹ̀lé mi faqad ata'a Allah wọ́n tó ti tẹ̀lé Allah wa ma ya'sin ẹnikẹ́ni tó bẹ́ fi kọ́ tèmi tó bá yapa sí ìlànà mi faqad asa Allah wọ́n tó ti yapa àṣẹ Ọlọ́run ẹni ó bá ti yapa àṣẹ ànábì Muhammad ó ti yapa àṣẹ Ọlọ́run a rí nínú hadisi ànábì pé ajá ọ̀dà ká máa jẹ gbogbo ẹni tó bá ti ní poison tó bá jẹ́ pé pọ́ntìtì ló lò kọ̀dá lára àfáà kan sì tó gbé wà sí jáde onílẹ̀ mọ́ jẹ́ ìmọ̀ bẹ́yìn kìí sí náà ti gbọ́ wàláhì ó ní Kùránì wo ló sọ pé kẹ mọ́ jẹ ajá ẹ mọ́ jẹ jẹ́jọ wàláhì ó ní kó dá Ọ̀rúnmìlà ànábì Ọlọ́run wàláhì ó sọ public lórí ó wà ní YouTube náà ó wà ní YouTube ó ní Ọ̀rúnmìlà ànábì Ọlọ́run ni tíra rẹ̀ láti àárín tí kọ́nà kó sọ wá ẹnikẹ́ni tó bí ti fi yapa ànábì sọ̀sọ́lá ó ti kọ́ tí ẹ̀ ó ní ọgbọ́ àdísì tó wà lórí ajá yẹn dọ̀ ìfù ní àwádẹ̀ kọ́ nípa tó ń pè ní platit àti pontit ọyẹ kọ́kọ́ lọ torí pé a ní bá ti mọ́ kó ti science pẹ̀lú Al-Qur'an fáwọn kèfèrí science in the Holy Quran ó wà nínú Quran more than 2,800 verses ní sọ nípa science nínú Al-Quran out of 6,600 and something verses. Allah ẹni ajé ìsẹ́nu torí pé wọ́n
nítorí pé ajá point it lónìí kò ní flat it ẹjá gbé yín tó ìfọ́lọ́wọ́n bá jàre ẹwà gbogbo àtọ́lọ́wọ́n fẹ́ dáwé yẹn ọ wá fún wa ní point it àti flat it a ní flat it a ní point it a lè jẹrin a lè jẹun tí èsì ẹran àwa ní digest system méjì omi ìyẹn nìkan ló ní two digest system kìnìún ni bí kìnìún bá jẹ koríko nísìnyí yọ́lọ̀ dúró ní ohun tí ó pa á díẹ̀ díẹ̀ ní jẹun bẹ́ẹ̀ bá rí ewúrẹ́ kan tí ń jẹran tí wọ́n sè kalẹ̀ tóun náà mú bẹ̀ tí ń jẹun tí ó pa á nù ẹgẹ̀rí tó sùn tí ò jí ni torí kò ní digest system tí ó digest ẹ̀ koríko àwọn bí òkèlè ní tiwọn ṣùgbọ́n àwọn èèyàn ọlọ́run fún wa ní point àti flat gbogbo tí wàá mọ́ tu oró sára nǹkan bí ejò ní bí kinní ni táwọn máa ti ń jẹ ẹ lọ bí àwọn doctors léèrè gbogbo immune system wa ní ọmọ lò yóò mọ lò ní yóò mọ apá wá slow poison torí poison tóun náà ń fi sára nǹkan yẹn ó wà lára ohun tá a dá mọ́lá ànábì wá ní àwọn ẹran bẹ́ẹ̀ ó kódà fún mùsùlùmí pé ká máa jẹ wọ́n ní nínú àdìsí yẹn dọ̀yìn fún ni ẹni tí tún à ń sọ náà rèé wà lẹ́yìn gbọ́ kò lè ka sọ́tù Fátíà ẹ ti rí o translation Quran ní English gan kò tún sound ká tó sọ pé ọmọ gbọ́ wá láàlì mọ́láàlì náà nílò tọ́ ó dẹ̀ gbé fatuwa wá kí yìí tún lè gbé fatuwa wá ní Islam kì í ṣiṣẹ́ kíkẹ́ fà àbọ̀n kí fatuwa tó fẹ́ gbé wáyẹn ó tún fẹ́ gbé lọ́ọ̀kẹ́ kún lọ́ọ̀ tó wà nílẹ̀ ní ọmọjú àwọn onímọ̀ tó kọ́kọ́ fèsì ó rojú ẹlòmíì gan bá yọkọ̀ wọ́n pé kí ni mo fẹ́ wí wájú wọn ọ̀rọ̀ yìí ní gbégbági ká tó àtòkú ọ̀tún lọ́ọ̀bì kan ọmọ Kùránì kẹ́ẹ́ká ọ̀dá sọ pé ká máa jájá irú ẹni bẹ́ẹ̀ ó ti yapa sí àṣẹ ànẹ́bí ó dẹ̀ ti kọ̀tọ̀ lọ́wọ́ ọba wàmá yìí ti la àmírọ́ ànẹ́bí wà lẹ́nikẹ́ni tó bí tẹ̀ lásẹ̀ ti tèmi o fakọ̀dé àtọ́hánì wọ́n tọ̀ wọ́n o ó ti ṣe kíni ó ti tẹ̀lé èmi Muhammad tí wọ́n bá pàṣẹ kankan tó tọ̀ wọ́n bá ti fọ́lù àṣẹ yẹn ń tà ń pè nìyẹn o táwọn ọ̀dọ́ sọ pé ẹja fẹ́rin ànẹ́bí ẹja nífẹ̀ẹ́ ànẹ́bí ìfẹ́ ànẹ́bí ni pé kó sọ̀rọ̀ ká sì tẹ̀lé kì í ṣe pé táwọn fi ń jẹun níta ń bẹ̀ yẹn Muhammadu Rasulullah gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n máa gbowó láàrin àwùjọ wọ́n sọ pé Muhammadu sallallahu alaihi wasallam èyí kọ́ o kí ló ní kó o ṣe òun sì ń ṣe kí ló lọ́ọ̀ gbọ́dọ̀ dídí ẹ̀ wọ́n gẹ́ lọ fẹ́ràn ànẹ́bí ó sọ fún ọ pé kò gbẹ́jọ́ bí òun síta ọmọ fi gbowó ni ṣùgbọ́n torí pé society wa astaghfirullah àlẹ́kọ̀ọ́ Islam tó I'm sorry to say èmi mọ́ sọ ọ́ public o ń tẹ́lẹ̀ bí ipa aláṣẹ àní ṣe àádẹ́sọ àádẹ́ fi orúkọ rẹ̀ jẹun torí Ọlọ́run àwọn forúkọ ànẹ́bì jẹun àádẹ́sẹ ohun tó pa wá láṣẹ ìmáàmù lóní kí n bá ó túbà mí délẹ̀ o torí mo ti rí pásíkò táà mọ́ kírun tó wọ́n fi sí wá lálejò ọlọ́mọ́sàbà sàn gbóyìn lẹ́sàn rí o ọlọ́jẹ́ gbogbo ọjọ́ ọba nínú misalu hasanat lọ́dọ̀ Allah subhanahu wa ta'ala wọ́n máa yá sílẹ̀ àmíràn faqad asani ẹnikẹ́ni tó bẹ́ẹ̀ wá ti fi kọ́ ti àṣẹ ànẹ́bì tó pa ó ti kọ́ tànẹ́bì náà nìyẹn ó ti dẹ́sẹ̀ sánẹ́bì ẹni ọba dẹ̀ ti kọ̀yìn sí ànẹ́bì ó ti kẹ̀yìn sọ́lọ́run ọba yìí ti kẹ̀yìn sọ́lọ́run bolóde sí ọlọ́mọ sí wa lẹ́rìn ẹ̀yà. eléyà rí nínú Sahih Bukhari àdí 7173 ó wà lọ́dọ̀ àfa Muslim náà 3526 wàkọ́lá nàbí aidan ana Abi Hurairah anna Rasulullah sallallahu alaihi wasallam kullu ummati yadkhuluna al-janna ànábì sọ̀sọ́rọ̀ gbogbo àwọn ọjọ́ mi pátá ní ó wà al-janna ila man aba àyàfẹ́ ní tó bá kọ̀ ó ní gbogbo ọjọ́ mi pátá ní ó wà al-janna o ila man aba àyàfẹ́ ní tó bá kọ̀ pé al-janna rẹ̀ wọ́n fẹ́ jàre kọ́ gbogbo àwọn sọ̀hábà bá sọ pé ya Rasulullah rí òjíṣẹ́ Ọlọ́run wa man ya aba tálẹ́ntì ọ̀wà kọ́ ngbọ́ tani ọ̀fà al-janna kan nẹwọ́ Allah ọlọ́run sí gbà ọlọ́mọ àlìjẹ́nà o àmín ẹ̀dìrí kọ́ọ̀lù anísọ̀sọ́rọ̀ bá sọ pé mọ̀ni àtọ́ni dákàlẹ̀ àlìjẹ́nà ẹni ó bá ti tẹ̀lé mi yóò wà àlìjẹ́nà wà má àsọ́ni faqad aba ẹnikẹ́ni tó bá ti kọ́ tí mi ànẹ́bì sọ ń wé ẹni bẹ́ẹ̀ lọ sápadà kó lálìjẹ́nà táwọn bá ti tẹ̀lé ànẹ́bì kò sí sinmi kásì mọ́ dára wa láàmú kí n tètè lọ síwájú nítorí àsìkò àwọn àǹfààní tó wá wà níbi ká tẹ̀lé ànẹ́bì wa Muhammad sallallahu alaihi wasallam kí n tètè mú wá fún wa min fawahida ta'atu nabi sallallahu alaihi wasallam àǹfààní tó wà níbi ká tẹ̀lé ànẹ́bì wa Muhammad ta'atu lillahi ta'ala títẹ̀lé ìyẹn ti tẹ̀lé Ọlọ́run ẹgbẹ́ bó ṣe sọ inú Suratu Nisa Quran chapter 4 verse 80
tá à ń bá yí látàárọ̀ yìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. ta'atuhu min arkanil iman, títẹ̀lé ànábì orígun kan ní nínú Islam, orígun ni tẹ́gbẹ́tẹ́ yẹn bá ti yọ sílẹ̀ ó ti dọ̀tọ̀ ọlọ́run bá lè kí lọ sọ pé falla wa rabbika, wọ́n fẹ́ ká fura sáà nìyẹn. ọlọ́run bá ní pé wa rabbika, ọlọ́run bá fi olúwa ànábì búra, ọlọ́run ló ń sọ̀rọ̀ o, torí wáwò ń bẹ̀ yẹn preposition ni, wáwò lè kọ́sàmù ni kìí ṣe wáwò lè àtìfù. ọlọ́run bá ní pé wa rabbika, ẹ̀dìrí òun ló sọ ọ́ di rabbika lọ́dọ̀ àwọn oníkan ìdá, ó ní wa rabbika, mo fi olúwa rẹ̀. ọlọ́run fẹ́ sọ̀rọ̀ ní o fánẹ́bí sọ̀sọ́làm, ọlọ́run wá tún kọ́kọ́ fi ara rẹ̀ búra fánẹ́bí kó lè bá dá sí lójú sallallahu alaihi wasallam. la yu'minuna hatta yuhakkimuka fima shajara bainahum, wọn ò lè tí ì jẹ́ olùgbàgbọ́ òdodo ó dìgbà tó bá yẹ pé ohun tí ń dáyẹ́ pé yẹn rìn ilẹ̀ láàrin wọn tí wọ́n bá ń fi ọ̀rọ̀ wá nẹ́bí ṣèdájọ́. ẹ̀rí torílẹ̀-èdè Nàìjíríà ọ̀dá ni, ẹ̀rí tí ọ̀sán àfíà ń lù, ìdájọ́ ìsìláàmù wo là ń lò, òfin ìsìláàmù wo. a lè yẹn kan yóò kó 60 million, yóò kó 100 million, yóò kó trillion, adẹ̀ fi wọ́n lẹ̀ lórí ipò, wọ́n mú nìlà nínú ìbàjẹ́, adẹ̀ fi wọ́n lẹ̀ ń bẹ́ àníkọ́ mọ́ sí èso. sẹ́ríyà o ẹ wá wò ìlú tó ń fìtínẹ́ jù láfíríkà, Nàìjíríà ọmọ jẹ́ nọ́mbà 2 fa, kí Ọlọ́run fún wa tán. inú sọ́tún ní Quran chapter 16 verse number 112, ọlọ́run bá ń dọ̀rọ̀ bá láwọ́ mọ́tàlá ń kọrí yàtá ń ka nẹ́tì ya mìnàtà mọ́tìmọ̀ iná ẹ̀tìrí. ọlọ́run bá ní mo fà pé ojú rẹ̀ ìlú kẹlẹ́lẹ̀ fún yín, mo fún wọn lọ́kàn balẹ̀. Mẹ́kà lọ́sọ̀kalẹ̀ fún gbà yẹn, ṣùgbọ́n nísìn Nàìjíríà ló ṣiṣẹ́ fún. ọlọ́run mo fún wọn lọ́kàn balẹ̀, wọ́n mọ̀ jẹ pẹ̀lú rọrùn, wọ́n mọ̀ mu pẹ̀lú rọrùn. ọlọ́run bá ní gbogbo bí ta bá dé fakafarati bi anihumillah, ọlọ́run kẹsà ìgbàgbọ́ sí dàrí mi ọlọ́run fa àsákọ̀ Allahu libasa wal ju'i, ọlọ́run mọ́ kẹsìn aṣọ ebi àti ìyàbò wọn. ẹ mọ́ jẹ́ ǹso ẹ̀tẹ̀rí wàláì wọ́n tó fọ́lọ́run sẹ̀rí gbogbo àwọn aṣíwájú wa tí ọ̀dá èmi àti yín láàdá tọ́lọ́run fi kẹ́yìn tí ọ̀dá síbẹ̀. mélòó ni wọ́n bá a ṣe wà tí gbogbo abá péjọ ta bá torí wọn yẹn nẹ́fìlà méjì wọn gbọ́dọ̀ gbá sára, gbogbo ẹ̀tọ́ ti wa ta pé fún wọn. nígbà tá a yìn wọ́n sípò àìmọye àgbẹ̀tẹ́lẹ̀ tá a yẹn ti gbà wọ́n ìyẹn yóò kán kó 10 million ní election táwọn wá ní rìkọ́fù owó ni. ọdún mẹ́rin ní olóòmẹ́, ọdún mẹ́rin adẹ̀sí gbà bẹ̀tẹ́lẹ̀ Kùránì dẹ̀ ní ẹmọ́ gbà á. Quran chapter 2 verse number 188 gbọ́dọ̀ gbá lẹ́ni ńkọ́. ọlọ́run kó sọ wa ń bẹ́ o. títẹ̀lé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam wà lọ́wọ́ ṣe pàtàkì gan. jama bóyá ṣé kí n dá dó báyà bí mo rí pé a ti pẹ́ kọ́lọ̀ bá kó gbà fún wa, wọ́n dẹ̀ ṣàlékún ìmọ̀nà wa, wọ́n dẹ̀ ṣàlékún àgbọ́yé wa. gbogbo àwọn pọ́ìntì yẹn mo rò pé inshallah wa tí a mọ̀ nípa lúgà padà máa rí yẹn ní inú rẹ̀, ṣùgbọ́n mo ṣàdúrà fún wa wípé ọlọ́run bọba àlékè ọlá kó ṣàlékún àgbọ́yé wa, wọ́n dẹ̀ ṣàlékún ìmọ̀nà wa. la ilaha illallah. ní ìparí Ànábì ní wallazi nafsu Muhammad biyadi, mo fi ẹni tí ẹ̀mí Muhammad wà lọ́wọ́ rẹ̀ èèyàn. Ànábì ló ń búra bẹ́ẹ̀ fún wa, ó ní mo fi búra la yasma'u bi ahadu min hadhihi al-umma yahudiyya wala nasraniyya, kò ní sí nínú ìjọ Júù àbí kírísítẹ́nì ọ wá gbọ́ nípa Islam tọ́lọ́run fi rán mi summa yamut, lẹ́yìn ìgbà náà ó sì kú walam yu'minu billazi ursiltu bihi, tí ó sì nígbàgbọ́ òdodo pẹ̀lú iṣẹ́ tọ́lọ́run bá fi rán mi sórí ilẹ̀ illa kana min ashabil nar, ẹ̀fí kọ́ wà ní ẹ̀ntí ọwọ́ náà ọ̀bẹ̀ ti fi kọ́tọ̀ lọ́run tó sẹ̀sìn min ashab. ọlọ́mọdé sórí gbogbo ìgbésí ayé wa la ilaha illallah. gbogbo àwọn ìyá wa nínú ẹ̀sìn wa ọlọ́mọsàbà sàlékún dáadáa fún wọn, ọlọ́run ọba àbíọ́ ni wọ́n sàyọnu sí wa. inna Allaha wa malaikatahu yusalluna ala nabi, dáadájú ọlọ́run ọba olúwa wa àtàwọn màláíkà rẹ̀ ọmọ wa ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam. ya ayyuhal ladhina amanu, ẹ̀yin tẹ́ nígbàgbọ́ olódodo, sallu alayhi wa sallimu taslima, ẹ̀yin náà ẹ máa kíní kíkẹ́ àlàáfíà ẹ̀sìn máa wá ìkẹ́ àti ìgẹ̀ fún. Allahumma salli wa sallim ala abdika wa rasulika nabiyyina Muhammad sallallahu alaihi wasallam. ọlọ́run bá wa ṣe àlékún ìkẹ́ àti ìgẹ̀ rẹ̀ lórí ẹrú rẹ̀ tí í ṣe Ànábì Muhammad sallallahu alaihi wasallam. wa adida Allahumma an khulafai rashidin, gbogbo àwọn tí wọ́n jẹ́ olùtẹ̀lé ti àṣẹ tuntun ọlọ́run ọba, ọlọ́run dákun mọ́sá bá ṣàlékún ìkẹ́ wọn àti àwọn a'immatul muhadirin àti àwọn ìjọ lóríṣiríṣi tí wọ́n ṣiṣẹ́ nípa ètò ẹ̀sìn ọlọ́run ọba dákun mọ́sá bá ṣàlékún àkúnlọ́wọ́ fún wọn. Allahumma a'izzal islam wal muslimin
ọlọ́run bá dákun mọ́sàbà sàlékún wọn lé islam àti àwọn mùsùlùmí tá à ń ṣe allahumma adhilla shirki wal mushrikin gbogbo àwọn olùmọ̀rọ̀ pẹ̀lú ọlọ́run ọba pátá àtàwọn olùgbé ẹbọ lọ́sàn-án lóru kódà tí wọ́n ní mùsùlùmí náà afá yóò sì mọ̀ gbé nǹkan wọ́n pósìtì afá kan sórí nẹ́ẹ̀tì tóun tẹ̀ tún gbẹ́bọ tí tún fakọ sí gan ọlọ́run dákun mọ́sàbà yẹyẹ gbogbo orú wọn bẹ́ẹ̀ allahumma dammar hadahil din gbogbo àwọn tó bá láwọn dojú ẹ̀sìn dé ìyẹn ìsìláàmù yìí ọlọ́run dákun mọ́sàbà dojú wọn dé innaka ala kulli shay'in qadir dáadájú rẹ̀ ọlọ́run bá lóní kápá lórí gbogbo nǹkan wala hawla wala quwwata illa billahi aliyyil azim allahumma ọlọ́run o hafizi hasi bilad ọlọ́run mọ́sàbà wa sọ ìlú wa biladil kilisi yeruma ìlú wa ìlú kilisi yeruma wa biladina shaki àti ìlú wa ìlú shaki allahumma hafiza hummati ọlọ́run mọ́sàbà sọ gbogbo ìjọ ìsìláàmù yìí la ilaha illallah ọlá àti tóbi ọlọ́run ọba ọlá agbára rẹ̀ barakallahu li wa lakum fil qur'anil azim ọlọ́run kó fi ìbùkún sí eléyìí fún èmi àti àwọn ayé alukóran tí mo lò fún wa wà ní fáání kó ṣe mí láǹfààní wà iyyakum àtẹ̀yìn náà bí máa fi minal hayat ní àwọn ayé tí a lò fún wa wà zikril hakim àti ìrántí tó gbọngbọ́n tí a mú wáyé aqulu qawli hadha mo sọ eléyìí fún wa wastaghfirullahal azima ọwọ́ ọlọ́run ọba ní aláforíjì tó tóbi li wa lakum kó ṣe bẹ́ẹ̀ fún mi àtẹ̀yìn náà kó foríjì ẹnì kọ̀ọ̀kan wa wassalamu alaikum warahmatullahi wabarakatuh.